tó màmá sọ wípé ẹ kú ilé là ń kára alé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà, ẹ kú ọjọ́ méjì mẹ́ta là ń kẹrin tatiri ti pẹ́, mo ní ẹ̀kọ́ gbọgbọrọbọ owó etí aṣọ. tó èmi ni tí ní tòótọ́ Adégbolá Ayọ̀dèjì lèmi ń jẹ́ tí gbogbo yín mọ̀ sọ́rọ̀ ìjìnlẹ̀. kí ni ohun tí a mú wá ní àṣálẹ́ yìí? tó bá ń sọ wípé àṣesílẹ̀ òun làbọ̀ wá bá. èyí dá lórí ìtàn ọ̀rẹ́ méjì ní ìlú Ayédè. ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ méjì yìí nǹkan ṣẹlẹ̀ kí a tó ní ọba Adégoróyè. ọba Adégoróyè jẹ́ èèyàn kan pàtàkì ní àwùjọ tó jẹ́ wípé ó lójú àánú púpọ̀. ọba Adégoróyè yìí ó jẹ́ èèyàn kan tó jẹ́ wípé bọ́mọdé wá á fún, bàgbà wá yóò fún. ó wá di wípé ọba Adégoróyè gorí àárẹ̀. ó máa sọ wípé ká fọwọ́ wẹwọ́ òun lọ́wọ́ fi ń mọ́. a tún máa sọ wípé ìgbà ìpọ́njú òun là ń mọ̀ rẹ́, ìgbà dẹ̀bá ni kí ni òun ló nígbà ń kà. ọba Adégoróyè wà lórí ìdúlé àìsàn tó jẹ́ wípé oṣù kínní, oṣù kejì, oṣù kẹta títí tó fi pé bí oṣù mẹ́wàá. ṣùgbọ́n kí wá ní ọ̀rọ̀ àbáyọ sí ọ̀rọ̀ ìdùbúlẹ̀ ọba Adégoróyè? wọ́n pe gbogbo adífálà nítorí pé ìwà àjẹbánu táwọn adífálà fẹ́ ṣe tó fẹ́ jẹ wọ́n dífá èké. ṣùgbọ́n ó wá tó ọjọ́ kan, wọ́n pe adífálà kan ní ìlú òdì kejì. adífálà yìí ó gbé fájọlẹ̀. gbogbo èèyàn ẹ pariwo òmìrán. adífálà yìí ó gbé fájọlẹ̀. nígbà tó gbé fájọlẹ̀ tán, òmìrán ni ariwo tí adífálà kígbe. ó pariwo òmìrán títí. ó sọ wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ọba Adégoróyè ní, òun náà ni wípé ó ní òmìrán kan tí àwọn èèyàn máa bá díje. ẹni tí ó bá la òmìrán yìí, ìgbà yẹn tó ní kíni ara ọba Adégoróyè máa yá. wọ́n wá gbogbo àwọn ọ̀dọ́ ọlọ́kùnrin, wọ́n pe gbogbo wọn jọ. ẹni tí ó bá òmìrán yìí sáré òun ló lo kíni ọjọ́ kan. èèyàn tó ṣe kíni tó gbójú, tó gbóyà, tó lu egbé, tó lu kánọ̀kò, òun ló lọ ọjọ́ mẹ́ta. kò sẹ́ni tó la òmìrán yìí o. ó wá tó ìgbà kan, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní àbá òdì kejì níbi tí kábíyèsí yìí tó ń jọba lé lórí. nígbà tí kábíyèsí yìí gbọ́ wípé ẹnìkan wà tí wọ́n ti dá ìjọ ọkú fún, wọ́n wá ṣe kíni, wọ́n fi àrokò ikú rán ẹni yìí wá sí ìlú tí ọba Adégoróyè wà. ariwo ẹkún ni arákùnrin yìí ló bá dé ìlú tí ọba Adégoróyè ń ṣe àkóso lórí. ṣùgbọ́n nígbà tó dé bẹ́ẹ̀, àwọn ìjòyè ló bá, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ara kábíyèsí ò dá. ó bá àwọn ìjòyè ní orí ìjókòó, wọ́n dẹ̀ rí àrokò tó wà lọ́wọ́ ẹ̀. ṣùgbọ́n láti ṣe kíni, láti yẹ ọjọ́ ikú tí wọ́n ti dá fún àlejò tó wá yìí, wọ́n sọ wípé ó ní òmìrán kan tí ó máa bá ṣe kíni, tó máa bá sáré. ó bá òmìrán yìí sáré lóòótọ́. ọkùnrin yìí ó jẹ́ alágbára ní ìlú tó ti ń bọ̀. ọjọ́ tó máa lò tó pọ̀ jù òun ni ọjọ́ 4. nígbà tó wá di ọjọ́ 4, wọ́n wò pé ta ni òmìrán tí mò ń bá sáré gan? ta ni ẹni tí àìrí tí ó ń là mí, tí mò ń lo gbogbo agbára tí mo ní tí wọn ò la? ó dẹ̀ ní ẹbọra kan tó ń bá
arákùnrin yìí ṣiṣẹ́, ẹbọra yìí ló wá yọ sí i. Nígbà tẹbọra yẹn yọ sí, ó sọ pé arákùnrin èé ṣe tó ń dára rẹ̀ láàmú. Ẹ fẹ́ mọ ẹni tí òmíràn yìí ṣe, òun náà ni à ń pè ní àkókò. Ó sọ fún arákùnrin yìí pé kò sí bá orí pọ̀ ní bàbá lákú ẹni tó lè la àkókò láyè. Ó sọ wípé ọba Adégoróyè ó ti ṣe nǹkan tẹ́nìkan ò lè ṣe sẹ́yìn. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú, mo sọ wípé ọ̀rẹ́ méjì òun ni ọba Adégoróyè pẹ̀lú ẹnìkan, ṣùgbọ́n kì í ṣe ọba Adégoróyè yẹ kó gbé kíni kó gun orí àpèrè, nítorí pé ìwà ìlara àwọn èèyàn fẹ́ ọ̀rẹ́ ẹ̀ ju òun lọ. Ó ṣe kíni, ó ṣekú pa, ó dẹ̀mí rẹ̀ légbodò. Àlọ́ ti lọ fún ọba Adégoróyè, ààbọ̀ òun ló wá ṣe kíni ló wá ń ṣe sílẹ̀ fún báyìí. Ó sọ fún pé ọba Adégoróyè ó ti ṣe kíni, ó ti kí òlí ìlú mọ́lẹ̀, ó ti ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Ó jẹ́ kó mọ̀ wípé gbogbo ìgbà tó ń lò lórí àpèrè tó rò wípé òun tu aráàlú lójú kí gbogbo ohun tó ti ṣe sẹ́yìn kó má bàa wá sí kíni ojú ayé, òun náà ní kíni òun ló ti fẹjú síta báyìí. Àlejò yìí òun ló wá padà sáàfin. Ó fi ọ̀kan ó fi kún méjì, ó sọ wípé òun gbọ́dọ̀ rí kábíyèsí fúnra rẹ̀. Nígbà tó wá rí kábíyèsí, ó sọ fún kábíyèsí wípé kábíyèsí ẹ ṣé o, ẹni tẹ́ ní kí n bá díje ń tẹ́ ẹ mọ̀ wípé àbí ẹ mọ̀jẹ̀ ní àṣírí ti tú o, gbogbo ohun tẹ́ ẹ ṣe níkọ̀kọ̀ ó ti ṣe kíni, ó ti hàn sí gbangba. Ó sọ wípé àṣesílẹ̀ òun làbọ̀ wá bá, nǹkan tó o bá gbìn òun ni wàá ká. Bó o gbìn àlùbọ́sà, àlùbọ́sà ni yóò ká o. Bó o pọmọ lẹ́kúnjayé, tiẹ̀ ń bọ̀. Bó o ṣèwà ìkà kan tó rò pé kò sẹ́ni tó rí mi, bó ba yóò rí ọ, òòṣà òkè wọ̀ ọ́. Ó sọ fún kábíyèsí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, òun ni kábíyèsí ṣe tí tó fi dákẹ́. Àsìkò yìí lẹ̀ ni àwọn aláwọ̀ funfun tó ń wá láti ṣe kíni, láti dá àwọn ilé-iṣẹ́ ńláńlá sílẹ̀ nílùú. Ṣùgbọ́n nítorí pé àlọ́ ti lọ fún ọba Adégoróyè, ààbọ̀ òun ló ṣe kíni, òun ló wá. Ǹjẹ́ ẹ lè gbá orí yín mú ẹ jọ̀ọ́? Mo fẹ́ kí gbogbo èèyàn gbọ́ orí wọn mú. Ẹ sọ pé ìwọ orí mi o, ìwọ orí mi o, níjọ́ tí wọ́n bá ń ṣe ikú lọ́wọ́, Olúwa o, má jẹ́ n bá wọn sí nílé. Nígbà tí ikú bá fẹ́ pa wọ́n, Olúwa mi o, má jẹ́ n bá wọn sí lọ́nà. Ikú rèwerèwe, má jẹ́ ó jẹ́ ìpín mi. Ẹ ṣeun. Kí wá ní ohun tí ìtàn yìí sọ fún wa? Ó kọ́ wa wípé ẹni tó rò wípé òun pa ọmọ lẹ́kúnjayé tí kò rò pé kò sí ẹni tó rò òun, kó má gbàgbé wípé ẹnìkan wo òun, nítorí pé òòṣà òkè òun ló ní ọjọ́ tí oníkálùkù yóò lò lókè òpè. Bàdẹ̀ ṣe wo báyìí, a ó rí pé ọjọ́ ìbí wa a lè rò wípé à ń lé kan sí ni, ṣùgbọ́n ó tún dì kan sí ni, nítorí pé kò sí ẹni tó mọ̀gbà tó ra ṣe kíni tílẹ̀ máa pòun. Ẹ ṣeun.